Mo wá kí wọn ò kẹ́ni kankan Àdùkẹ́ Ògbóni kí wọn ò kó lọ sí èèyàn. Àgùntàṣọ ọlọ ọmọ ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Mo pa rúbúrúbúrúbú forí adé. Kàkà kí n rọ́bà fi máa yàgbárù ẹṣin ọba mú ṣinṣin. Ẹ bá ń pè é o. Abídèmí ọlá kì í tán òye Fúnkẹ́ Àdùkẹ́ Ògbóni ń wá. Adúmáhàdá ẹ̀yìn fújì owó ẹ̀yìn ṣe dédé ẹnu. Arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ọdún wọn ṣe bọ́lọ́sì èèyàn ló fẹ́ kí. Royal Majesty okú ọdọ́. Ẹ̀jẹ̀ jíjọ ọpẹ́ òye. Ẹ̀jẹ̀ jíjọ ọpẹ́ òwà. Èṣù òjì mi láyọ̀ gbé o. Ẹ̀jẹ̀ jíjọ ọpẹ́. Ẹ̀jẹ̀ jíjọ ọpẹ́ òye. Ẹ̀jẹ̀ jíjọ ọpẹ́ òwà. Èṣù òjì mi láyọ̀ gbé o. Ẹ̀jẹ̀ jíjọ ọpẹ́. Ojú ní pẹ́sí o, ìpàdé kì í jìnnà láyé bí. Àdùkẹ́ ti lé lọ́dún. Happy birthday to you. Ọmọ ọba Jílété níbi wọ́n gbé ń jẹ kàkan tó mú kọyan gan. Ọmọ ọlọ́run mòye. Ẹ̀yin jù kábíyèsí mọ́ gbóhùn mi bó bá wá ti gbóhùn mi ọ dìde. Dìde. Dìde o. Oyè Fúnkẹ́ Àdùkẹ́ o. Èèyàn àtàtà abánirin márìndọ̀tì. Ò lẹ́wà lówó. Òní ìlọ́lọ́run mákin. Ẹnjíníàsì kò tó mọ̀wọ́ ẹ̀rọ ní kẹ́sí lọ́wọ́lọ́wọ́. Okú àjọ̀dún ọ̀run rí kádùn ọdún rẹ̀ lọ́sìn mọ́ṣe. Àdùkẹ́ o. Ó nífẹ̀ẹ́ wọn ló gba ọkọ ọba àdá ọba oníṣàwọn lẹ́sẹ̀ láéláé. Ẹ rí bá a bá rẹ́ni tó pegedé ẹjẹ́ wí. Bá a bá rẹ̀yàn àtàtà tó wẹ̀ tó yán kàǹkàn ẹjẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́rin ká mọ́ òfin sẹ́nu kọ. Àdùkẹ́ ńlẹ̀ adùn ló gbẹ̀yìn ọ̀rọ̀. Amẹ́ríkà ló wà tó ti ṣiṣẹ́ ajé ní takuntakun. Abóbíà ọkọ akíkanjú lẹ́nu iṣẹ́ ọkọ ni lójú ìjà. Mo kí ọkọ àjọ̀dún orí kádùn onífẹ̀ẹ́ lè ìṣàṣe mọ́. Aya rẹ̀ lọ́dẹ ọkọ mo yọ̀ dẹ̀dẹ̀ mo kọ́ Lájídé. Adé orí rẹ̀ wá ní ṣíbọ̀ ọlálẹ́ ọkọ ládé ọ̀rẹ́ ni. Àdùkẹ́ ọlọ́run níjọ fìrun dúdú sòpó lágbára ọlọ́run ọba ẹ̀ ní kábàámọ̀ pẹ́ ń fẹ́ra yín o. Mọ̀mọ́ mo ráyọ̀ yèyé Ọlámídé ọpẹ́ mi pọ̀ ń kọ́ṣẹ́ gbogbo wọn bẹ̀ lálàáfíà rárá. Ọmọ làárọ̀ ọmọ ní dẹ́ ọmọ ní sìnsìn kú mọ̀ sìn. Ọmọ ọ̀rẹ́ òye wọn ò ní jábọ́ mọ́ lọ́wọ́ láíláí lágbára ọlọ́run ọ̀gá ògo jùlọ. Àṣàkẹ́ ọ̀la lèmi jẹ́. The chanting diva abilọ́yàn ara ròdò abirùn. Àdùkẹ́ mo kí àwọn bàbá tó bí ọlọ́mọ járe lé ní kíá. Ògbómọ̀ṣọ́ bí n bá fẹ́rẹ̀ ibẹ̀ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Mo rí bà lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ Ajílété níbi wọ́n gbé ń jẹ kàkan tó mú kọyan gan. Ògbómọ̀ṣọ́ ni ọmọ fògbójà. Ògbóni bá ọjà ọlọ́gbọ́n nú ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ lájagun gbadé ń bá ọ̀sẹ̀ ni. Mọ́ bá ń jà wọn olówó ẹ̀bọ́lẹ̀ ajagun gbadé olódògbò kẹrìírí lójú ogun òfòfìrìpò ìjà lálẹ́ gàràgà. Àdùkẹ́ dákun wọn gbọ́dúndùn ẹnu mi bí mo ti ń kó bẹ̀rẹ̀ fún bàbá tó bí ọlọ́mọ. Ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ Ajílété rí. Láni ọkà ọmọ alápá níràwé. Ọmọ àjọpàkẹ́ nímọ̀já. Mo ṣe kùlù mo ṣe mọ̀lẹ́ lápá. Èkùlù láṣẹ lápá àìṣe eégún. Láni ọkà ọmọ akérèwọ̀ gbérin lọ. Olúmọ nìyí ọmọ àtẹ̀yìn òrejò. Oyè Fúnkẹ́ ọmọ
kú ọdún orí kádùn igbó ló fi dúdú sójú ejò láfi gúngùn ṣe rọgbọdọ nílé bàbá tó bí ọlọ́mọ bẹ́ẹ̀ ń ròde ẹ̀yìn ìtọrọ aṣọ bẹ́ẹ̀ ń ròde ẹ gbọ́dọ̀ tọrọ ẹ̀wù wọ̀ láni ọkẹ́ni níta níjẹ́ tọrọ ejò lọ́wọ́ ẹ̀yìn Àdùkẹ́ ọmọ Akérédìgún ọmọ Abẹ̀rẹ̀ Ṣògún alọ́rọ̀ ni mo bọ́ aládé bẹ́rù bá ní ọmọ ní tiẹ̀ ìwọ̀fà léyàn ní tiẹ̀ níyànà tọ̀ ẹ kárẹ̀lẹ́ Abẹ̀rẹ̀ Ṣògún ẹ lọ rèé lọ́rọ̀ bàbá níbi tí bàbá yín ti ń kọ́ká wọlé ní yanturu torí ọkọ tí ẹ rí òbímọ ní tùjúnú kẹ ejòlá òbímọ ní kò wá gbèsè rè gbọrọgbọrọ ni bàbá yín mọ bí wọn ti wọn nílé yín Olúmọ ni yóò ọmọ gígùn ejò ọmọ gbálẹ̀gbálẹ̀ apá èmi níkà ni wọn máa gbára wé kọ́ká lẹ́yìn ó lè mọ rí bìyàn Àdùkẹ́ orí adé o ta ló sọ pé jòlá nílé náà ta ló lágbàgbà lúgbó omi agbada ta ló ní ìràwé ta ló lẹ̀sẹ̀ òkú yọmi lólú o yọmi lólú o yọmi lólú ó sì mọ pé yín bàbá rẹ̀ jógé oró ọlá ìtàn ọmọ ògbólé ọmọ gbogbojà Olúmọ níyàn ọmọ ejò tí rìn sánnìsánní ọ̀rí àkíwá nílé bàbá ká má nílé yájájọ́ déjẹ̀ṣà ní wéré ilé ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́bẹ̀ náà pòkì mọ̀mọ́ tó bí ọlọ́mọ ọmọ wa ọmọ Olúyẹyẹ Ìjẹ̀ṣà mọ́dọ̀ apánọ̀dà ọmọ olódò idẹ ọmọ olódò àjìlù kẹ̀kẹ́ Ìjẹ̀ṣà bẹ̀ni ọmọ Akábì sọ̀rọ̀ ọmọ Olókun Àdó ọmọ wa ọmọ Olúyẹyẹ ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló ẹ̀rú bàbá rẹ̀ nísìn pẹ́pẹ́yẹ kékeré Ìjẹ̀ṣà ní sáṣọ sí bàràdì ńlá yàn sásọ sí pọ́nbọ́lọ́tán oyè Fúnkẹ́ Àdùkẹ́ owó Àdùkẹ́ ọ̀la ọmọkùn lóní òkè lọ́la ojoojúmọ́ ni mí kí wọ́n lókun ni mí kí wọ́n nílé iye rẹ̀ òpó ọdún òsìkú yèdùn Ọlọ́run wá níjọ́ fẹlẹ́ ìsàṣe mọ́ ọdọọdún ní sápórúwé ọdọọdún lẹ̀wá ń wà ojoojúmọ́ ní pẹ̀rẹ̀gùn lẹ́wà tuntun onípọ̀ọ́dún jẹ́ onífòsì ló gbà Àdùkẹ́ ikú onípa ọ́ ní rèwerèwe àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀ ọwọ́ tó ń fi ṣiṣẹ́ ní kó ń fi jẹṣẹ́ tó ń ṣe lágbára Ọlọ́run ọ̀gá ògo jù lọ mo bá ọ dá sọ́dún yóò dá fún ọ yóò rọ̀ Ọlọ́run gidigidi oníríjẹ òkun oníríjẹ èèyàn kọ́ fọwọ́ pawú Àdùkẹ́ kọ́ fẹ́rẹ̀ igi jóbi Ọlọ́run wá níjọ́ kánjú kú nírẹ̀lẹ̀ ọ̀sìn mọ́gá ní okú ọdún happy birthday to you tó ahéré ṣe tán ọmọ yẹkọyẹkọ ọ̀gẹ̀dẹ̀ ṣe tán ọmọ yẹdòyẹdò òréré ṣe tán ọmọ yẹlúyẹlú àrídèmí dákun jẹ́ ọmọ fi ṣe lọ Àṣàkẹ́ ọ̀nlá lèmi jẹ́ the chanting diva abilọ́yàn ara ròdò abirùn mo fẹ́ wọn lọ́pàá mọ́jọ nílé ọ̀la lọ́mí ọ̀hún abiṣu dára gbada ọ̀kíyàn lọ́fà bí ọmẹnu ó tún dijọ́ mi ọjọ́